you people, and welcome back to our channel. Thank you so much for stopping by and checking out this video. If today is your first time on this channel, you are welcome. We are happy, we are so delighted to have you here. Welcome to Joyton, and I do hope you will enjoy your stay here today. And we can never take your love for granted, okay? You are amazing. And on this channel, we'll be bringing you latest news and gist. And if you like to be family, no problem, just go ahead and click on that red button down below and turn on the bell for notifications so you'll be notified anytime we upload new videos. And in this particular video, I am going to be watching with you. So with that being said, let's get into the video. To ba kan enikan o kan enikeji to ba ti kan ebi eyan o ti kan eyan na niyan nitori pe won ni kini yi won ni igi gogoro ma go mi loju won ni okoro ni okere ni ati Yoruba nation o di dandan ka gba o a ti fi gbodo fi a gbodo ma fi sere rara ni ilu to pe ni 419 yen. What did you come with your majade? And then the one in my jade, so if you want terrorize one deruba one. Oh, it's in deruba one penny. One in the jade, one peco die down. I was the neighbor, and your one in law, you boy, and your papa is in my keep it so to to. Nobody can think it so to to. I want no one in there. I want no jade sitter. So if you want no river to see. Eh kaba bi ko bi nisin won ma se iwode loṣu yi e je ka ma encourage won pelu nkan tan se won tan se ni bi ba won lo fun won ni erunu wi pe ka won na kan le jade e je won mo fi olorun ba be gbogbo diaspora e ma lo fun rallies oni kaluku na ko ma plan e pa pa julo e tan se ni bi ba yi bibi kibi ti e ba wa e ma waye lati wa e ma sa pe en sose ilu o ẹyin tẹ n ṣọṣẹ lè ṣe ti rí báyẹn ṣe rí báyìí sí wípé ìlú nàìjíríà yẹn kò kí n ṣe bẹẹ rárá ẹ wo ọrọ ábà kyari ọlọrun ló bá wọn ṣe tó fi jẹ pé àárín wọn ti ń dàrú fbi ayé ti mú wọn fbi ọlọrun ti ọrun òun ló ìfòkè titayé lé wọn lórí pé àsìkò ti tó pé àwọn ọmọ òun òun máa gbà wọn kúrò ní oko ẹrú tó àwọn àdúrà àti àwọn ìwọ́de tí a ń ṣe wọ̀nyí òun ló fa èsì ọlọ́run fi ń sọ pé àwọn ọmọ mi ṣe tán ẹkún mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ra kí n tọbi ara sí nǹkan wọ̀nyí ṣùgbọ́n ọlọ́run ló kó sí wa ní pé it's time for us to leave. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí o ojú òní tì yín bẹ́ẹ̀ ní ìdẹ́rú o àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn tá à sí ìbí àwọn là ń ṣe fún ìfúnṣẹ́ torí títí wa. Ẹjọ́ ẹ jẹ́ kí á fi eléyìí sọ́kàn láti máa wá sí rallies déédéé. Ẹ ṣe gan ni. Ẹ ṣe gan ni. Ó yá ẹ já gbọ́ ti lẹ́nu màmá wa náà. À ń gbọ́ yín màmá wa. Mò ń bẹ gbogbo àwa ọmọ Yorùbá tó wà nílùú Ọ̀yọ́ àti gbogbo wa gan tá a wà ní diaspora ká máa jáde. Ojoojúmọ́ la máa ń wá síbí Monday to Saturday. Ẹni tó bá lágbára kó try láti máa wá torí ọmọ wà lọ́lídé ńsìn ọ̀lídé tán dẹ̀ wà àyè wà fún wa. Àwọn ọmọ wa tó bá jẹ́ pé wọ́n dàgbà díẹ̀ ká máa mú wọn dání wá. Then àwọn náà tó ń ṣiṣẹ́ tó bá wà ní iṣẹ́ àárọ̀ wọ́n wá ní tó bá wà níṣẹ́ àárọ̀ tó bá ti kúrò níṣẹ́ níbi iṣẹ́ wọ́n darí síbí. Then àwọn náà tó ń ṣiṣẹ́ ìrọ̀lẹ́ kán wá láàárọ̀ wọ́n á gba bí lọ síbi iṣẹ́. Ó nǹkan pàtàkì là ń ṣe yìí adẹ̀ ń bẹ ọlọ́run pé kó gbà wá nínú wàhálà tá a wà. Then secondly àwọn orúkì wa ní Àkúrẹ́ wọ́n ń pè wá ní ọmọ Amuda sílẹ̀ gbogbo ẹnu pa ni. Mo wá ń sọ fún wọn pé lóòótọ́ lóòótọ́ torí orúkì yẹn wọn kì í bẹ́ẹ̀ ni pé wọ́n fi ń búwa wọn ò fi búwa orúkì wa ni o. But àwọn Àkúrẹ́ bẹ́ẹ̀ ni pé wọn ò láìkí ẹ̀ but orúkì yẹn mo bìlífù pé orúkì gbogbo ọmọ Oòdùwà orúkì gbogbo ọmọ Yorùbá ni nítorí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àníbọn
lada a ni o be si lo mi mo wi pe mi mo boya awon awa ta wa bi amu nkan ton pe ni o be si lo obe ta fi duwe lala sohun la pe lo be si lo a ni bet nkan ta fi jagun yi olu ogun enu awa yoruba ni o ma mi da sile gogun enu pa ni so awon ton ni bon ton ni adansi won recognize won nitori wipe won fi ipon atada won agbara ton ni won fi ja wa logun but olohun o fi ogun enu o fi si wa lenu o ni ka ma fi je ogun yi lo a de fi pa won a fi pa won a fi te won ri a de ba ti te won ri patatani lagbare mari olohun a ba wa te ri won ba a ba wa te ri won won wole fun wa patapata won wole agbara won o ni ka wa mo amen lagbare mari amen otito ni lati si lorun sugbon ninu bibeli wa a ri pe dafiki ti olorun fe tokan tokan o ma jagun titi ma ni o de nleke se oko eru yi ni why are you a Christian? Why are you calling yourself a believer? Are you truly a believer? You say God is love. We know God is love. If truly you love, have you not been seeing those that are slaughtered? Agbanye eyin ori awon mo kekeke to pa ni. Bawo lo se ri lokan yin na? Bawo lo se ri lara yin na? E de ni ko mo Olorun ni. E na mo Olorun ni. E so pe ah, mo fe Olorun go, o fe lo si kingdom. Ife Olorun wa nko. Nigeria o n se awon eyan pasa bu asa. Iwo ni ko ku won e. O joko si bi ise o sise lala 24/7 o sise ibanujẹ de n wọnu ile o ti kọ awọn nkan e ma jokan gbogbo wa awọn Fulani wọn nibọn ati ni gbogbo amunisan awọn o ni nkankan ṣugbọn ni Ọlọrun e jẹ jade wa ojoojumọ la n wa si number 10 ojoojumọ títí Ọlọrun ma fi ṣe ohun tó fún afẹ́ fún wa ìwọ tó jókòó lé kan ẹni tó bá ṣiṣẹ́ òun ló lògo ẹni tó ṣiṣẹ́ ló lògo àwọn gbàgbé ni ẹni tó ṣiṣẹ́ ló lògo o lè máa fún àwọn tó wá wọn ọ̀ráyè oníranù ni wọn o lè máa sọ bẹ́ẹ̀ lénìí lọ́la tó ń bọ̀ kan my sister my brother àwọn ọmọ tó pa yẹn ti pọ̀ jù ẹ jáde wá kó tẹ̀jẹ́ wákàtí kan ní kẹ́ lò wákàtí kan tó bá ti ń bọ̀ láti ibi iṣẹ́ kan bọ́ sílẹ̀ ní Westminster join àwọn èèyàn nítorí pé kọ́ lè sọ wá di òmìnira àti mi ṣòro pé ó di òmìnira báyìí ṣá látọ̀rẹ́ ẹ̀jẹ̀ o mọyì ẹ̀ṣẹ̀ tó tọwọ́ bọ̀ nítorí pé nǹkan ò kúrégé olóko nàìjíríà nà ó wà ń lu yìí ó ti ní boyfriend ó rí pé náà ni nàìjíríà ló tiẹ̀ sí o nàìjíríà ló tiẹ̀ sí ọmọ tó bí sílé ó níwèé bí ó lè ṣiṣẹ́ ó lè fowó ránṣẹ́ ọmọ ẹ ti dáṣẹ́wó sílé nàìjíríà ló tiẹ̀ síbẹ̀ àwa ni ó jáde wá kí ló kàn sí ẹ kó kàn sí ọ ní nǹkan kan o ní kristẹni ni ẹ àmì bìlíbà àmì bishop what but the truth must be said bẹẹni ẹni tó bá mọ ọlọrun we believe in justice bẹẹni ni justice in nigeria no justice ọkàn ò dẹ bàjẹ tún ara rẹ wù if truly you are a christian and you are hearing what is happening all over nigeria and you are not moved you don't even feel it then search your heart who is your father is it god who is your father who do you believe in not everybody will go to war but we can defend you can speak olóògbé ọ̀rọ̀ ọlọ́run òun wà sọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ ọlọ́run ni kò ẹ̀ ẹ̀bí tó ń sọ nìyẹn kọ́ ọ̀n ṣe ọmọ ọlọ́run ọmọ ọlọ́run ni wọ́n ṣe mọ̀ ọmọ ọlọ́run ni wọ́n dẹ̀ ń kúkú tó kọ̀ wọ́n kúkú oró my sister mo bẹ̀ yí ọ ẹ̀yin tẹ̀ wà ní nàìjíríà ẹ tètè jáde wá ẹ bọ́lọ́run sọ̀rọ̀ tó bá ti ń pè yín ẹ jáde wá tó bá ti pè yín síbí náà ẹ jáde wá ẹ wá tẹ̀tọ́ ẹ̀tọ́ yìí là ń béèrè ẹ̀tọ́ ọmọ rere níwájú ọlọ́run tó da ṣé o mọ tọ́lọ́mọ.
fi se daju emi o mo ise olohun wi pe abraham gbagbo ati ka fun o mo to fe ka fun e ise wo olohun fe ka fun e so ro pe ojo ko sinu church ojo ko sinu church ati o gbe bibeli o wa si ka kiri iya na fe ko mo you don't know and that is why you've come to defend come and protect your home Yoruba nation is a must. Emi o le si loko eru mo inu bi emi pe mo wa loko eru ibadu je nbe emi pe mo wa loko eru emi o je le se lumo mi wa ni fa omo mi sile nu eru. I'm a stubborn Christian, very stubborn with my God. I will not put my children in bondage and I go back to heaven and I tell God, if God asks me what did I do, I say I left my grandchildren as a slave. Come out of slavery. Come and join every day. I want to be number 10. Tobacco number 10. I lost Nigeria house. And then lossy. And I met my lossy Travagas Club. Okay, well, Bali. You told me, I'm going to dance. I'm going to dance. Ẹma ku aloni ra ni wa nso ni ra ni eni to ni shallow ni jobo olorun e to sise ni jobo olorun o se pa won ko mo na o ko mo olorun won joko si church awon to jade wa yin kan o le pa olorun mo si olorun mo si ka be se olorun to so corona kale to ko gbogbo wa logbon ifa wa christian ati po ati mo yato tete mo yato nsi wa sita wa se urere I love you. Let him abawa oruko temi oyin pada olayomi koiki ti gbogbo yin mo si koiki media 7th of August 2021 history will remember every single one of us at any time comment at any time wo history ma ran ti gbogbo wa e ma ro pe awon kan lo nse gbogbo wa patapata lajo sise yi koni suwa koni rewa koni re mi o koni re yin na koni re gbogbo wa ta nje soro soro koni re gbogbo yin te nwo wa na ko de ni re gbogbo yin te nda si adupe lowo baba wa professor banji akitoye adupe lowo gbogbo awon baba baba ti won sise takun takun adupe lowo awon feni fere adupe. Okay guys, so that'll be all from us today and we do hope to see you in our next one. And if you have not subscribed and you like the channel, go ahead and subscribe, okay, and turn on the bell for notifications so you'll be notified anytime we upload new videos. And if there's anything you would like us to know or any kind of suggestion you have for us, feel free and drop it at the comment section and we will get back to you. Until next time, bye for now.